Ẹ káàsán ìyẹn ló tu Jíjà Tótó ní Yorùbá. Orúkọ tèmi ní Enoch ọmọ Kúṣìmọ́. Mo jẹ́ ọmọ ọdún méjìdínlógún. Mo wá láti ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá ní ìpínlẹ̀ Ògùn. Mo fẹ́ sọ̀rọ̀ lórí bí àṣà àti ẹ̀kọ́ Yorùbá bó ṣe ràn wá láti sọ̀rọ̀ sókè. Mo yẹ tún máa sọ̀rọ̀ nípa bí a ṣe lè jìjàgbara lọ́wọ́ wọn olóṣèlú olubi. Lọ́wọ́n sọ pé ǹjẹ́ ẹ̀kọ́ àti àṣà Yorùbá ṣó ràn wá láti sọ̀rọ̀ sókè? Rárá o, ẹ̀kọ́ àti àṣà Yorùbá kò ràn wá láti sọ̀rọ̀ sókè, nítorí pé àwọn àṣà Yorùbá kan wà tó máa sọ fún wa pé, àbí àwọn èdè Yorùbá kan wà tó máa sọ fún wa pé tí àgbàlagbà bá ń sọ̀rọ̀, ọmọ kékeré gbọ́dọ̀ dá sí. A kò mọ̀ bí ọ̀rọ̀ pàtàkì kan lọmọ yẹn ní nígbà tí àwọn àgbàlagbà yẹn sọ̀rọ̀. A mọ̀ bí ọ̀rọ̀ tó máa wúlò fún wa, tó máa wúlò fún àwùjọ, tó sì máa wúlò fún gbogbo èèyàn lọmọ yẹn fẹ́ sọ. Ṣùgbọ́n tí àgbàlagbà bá ń sọ̀rọ̀, ọmọdé ò gbọ́dọ̀ dá sí. Bẹ́ẹ̀ náà ló máa sọ pé ọkọ lolórí aya, èyí ò mú bẹ̀rù bá ìyàwó nínú ilé. Ìyàwó máa mọ ọ̀rọ̀ tó máa bọ́kọ ẹ̀ sọ, òun ṣe gbọ́rọ̀ ní ìyá máa fẹ́ bọ́kọ ẹ̀ sọ, nítorí sọ pé ọkọ ni olórí aya. Èyí yóò sì mú bẹ̀rù bá àwọn obìnrin gan láwùjọ tó bá dìgbà kí wọ́n sọ̀rọ̀ sókè. Wọ́n tún máa sọ pé ọba bá lóhùn gbogbo. Ìyẹn túmọ̀ sí pé ọba lè gba ohun ìní aráàlú, ọba lè gba nǹkan tó jogún, nǹkan tó àwọn aráàlú jogún, ọba sì lè gba ìyàwó aráàlú. Tó bá sì gbé ọ̀rọ̀ náà lọ sí ilé ẹjọ́, máa ní pé ọba bá lóhùn gbogbo. Èyí yóò mú bẹ̀rù bá àwọn èèyàn tí kò ní fẹ́ fún wọn láǹfààní láti sọ̀rọ̀ sókè. Torí wọ́n ti mọ̀ pé tí ọ̀hún bá fi lè sọ̀rọ̀ sókè, wọ́n ti mọ̀ pé òórùn náà ló máa kó ẹbí sí, tàbí kí wọ́n fi ikú ṣe ìfàjẹ́. Wọ́n ti máa sọ pé olówó ṣe gbogbo tán. Òótọ́ ni pé olówó ṣe gbogbo tán, ṣùgbọ́n ní àwọn nǹkan tí olówó lè ṣe. Ṣùgbọ́n àwọn Yorùbá ti wà pé olówó ṣe gbogbo tán nítorí nǹkan tó ní. Tí olówó àti tálákà tó bá ní ẹjọ́, tó bá gbé jọ́nà lọ sí ilé ẹjọ́, wọ́n máa fún olówó ní yóò gba àre nígbà tí tálákà yóò jẹ̀bi, nítorí pé ohun tí olówó ní. Kí la lè ṣe láti jàjàgbara lọ́wọ́ olóṣèlú bí? Ìkíní àkọ́kọ́ ni pé káwọn aráàlú fúnra wa, ká ṣọ́ra wa, ká má torí nǹkan tá máa jẹ ká máa tàbùwọ̀ fún àwọn olóṣèlú. Ìkejì ni pé káwọn ìjọba kọ́ ṣọ́ra kọ́ dẹ̀ ti ṣe iṣẹ́ ribiribi nípa àwọn tó máa lọ fún ipò òṣèlú. Ìkẹta ni pé káwọn olóṣèlú fúnra wọn kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run, nítorí ìbẹ̀rù Ọlọ́run ní ìpìlẹ̀ ṣọgbọ́n. Tó bá ti ní ìbẹ̀rù Ọlọ́run, àwọn náà kò ní fẹ́ ṣe nǹkan tí àwọn aráàlú ló fẹ́, kò dẹ̀ ní fẹ́ jókòó lórí ẹ̀tọ́ àwọn aráàlú. Ìkẹrin ni pé kí àwọn ìjọ àti àwọn ẹ̀sìn mùsùlùmí, àwọn olórí wọn kọ́ dá àwọn ọmọ wọn lẹ́kọ̀ọ́ nípa ìwà tó dáa àti ìwà tó wúlò fún àwùjọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Enoch ọmọ Kúṣìmọ́, Ìbàrà, ọmọ Ẹlẹ́jà, ọmọ Agbómọ̀ṣọ́rọ̀, ọmọ Agbógùnṣọ̀rọ̀. Ó dàbọ̀.